Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti oore-ọ̀fẹ́ tí a rí gbà, a dúpẹ́ tí ẹ mú wa wà láyé, mú wa wà láàyè tó dára. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ ká rí ọjọ́ ẹtì kìíní nínú oṣù ìkẹjọ. Ògo ni forúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a ó gbọ́ lénìí àti pé àdúrà tí a ó gbà lénìí pàápàá, kí ẹ fi iná dáhùn, kí a sì rí èsì àdúrà náà ní kánkán ní orúkọ Jésù. Jésù Olúwa wa, àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tọ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ẹtì ọjọ́ kẹrin oṣù kẹjọ. Èní ọjọ́ ẹtì ọjọ́ kẹrin oṣù kẹjọ. Àkòrí tí a gbé yẹ̀wò sọ wípé àwọn àdúrà fún agbègbè. Àwọn àdúrà fún agbègbè. Nígbà tí a ò mú Bíbélì àkọ́sórí wa nínú ìwé Lífítíkù orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹrìndínlógún. Lífítíkù orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹrìndínlógún tí ó kà báyìí pé ìwọ kò gbọdọ̀ lọ sókè lọ sódò bí olófòfó láàrin àwọn ènìyàn rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ro ti ẹ̀jẹ̀ ẹnì kejì rẹ. Èmi ni Olúwa. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Lífítíkù bákan náà, orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkarùndínlógún títí dé ẹsẹ̀ ìkejìdínlógún. Ìwé Lífítíkù orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkarùndínlógún títí dé ẹsẹ̀ ìkejìdínlógún tí ó kà báyìí pé ẹ̀yin kò gbọdọ̀ ṣe àìṣòdodo ní ìdájọ́. Ìwọ kò gbọdọ̀ gba tálákà. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe ojúsàájú alágbára. Ní òdodo ni kí ìwọ kí ó máa ṣe ìdájọ́ ẹnì kejì rẹ. Ìwọ kò gbọdọ̀ lọ sókè lọ sódò bí olófòfó láàrin àwọn ènìyàn rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ro ti ẹ̀jẹ̀ ẹnì kejì rẹ o. Èmi ni Olúwa. Ìwọ kò gbọdọ̀ kórìíra arákùnrin rẹ ní ọkàn rẹ. Kí ìwọ kí o máa bá ẹnì kejì rẹ wí. Kí ìwọ kí o má ṣe jẹ̀bi nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìwọ kò gbọdọ̀ gbẹ̀san. Bẹ́ẹ̀ ni kí o má ṣe ṣe ìkùnsínú sí àwọn ọmọ ènìyàn rẹ, ṣùgbọ́n kí ìwọ kí o fẹ́ ẹnì kejì rẹ bí ara rẹ. Èmi ni Olúwa. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ jẹ́ kí a gbọ́ àwọn àdúrà tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye fún wa láti gbà lénìí. Àdúrà àkọ́kọ́. Bàbá, o ṣeun fún àwọn ènìyàn, àwọn ilé ìwé, àwọn ilé ìjọsìn àti ohun gbogbo tí o ti gbìn sí agbègbè mi. Olúwa, o ṣeun fún àwọn tí o ti gbìn sí agbègbè mi. Àdúrà kejì. Bàbá, jọ̀wọ́ bùkún gbogbo ìdílé tó wà ní agbègbè mi o. Di àwọn ìgbéyàwó mú, sì jẹ́ kí a kọ́ gbogbo àwọn ọmọ ní ọ̀nà rẹ o. Àmín. Àdúrà kẹta. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ìṣọ̀kan wà láàrin àwọn ènìyàn ní agbègbè mi ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ìwàláàyè rẹ wà ní gbogbo ilé ẹ̀kọ́ tó wà ní agbègbè mi ní orúkọ Jésù. Àdúrà ìkarùn. Bàbá, jọ̀wọ́ ràn gbogbo Krìstẹ́nì ní agbègbè mi lọ́wọ́ láti ṣojú rẹ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Àmín. Àdúrà kẹfà. Bàbá, jọ̀wọ́ ràn gbogbo aṣíwájú ní agbègbè mi lọ́wọ́ láti darí gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Àmín. Àdúrà keje. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí gbogbo ẹni tí ó wà ní agbègbè mi yìí ní ìbápàdé. Jẹ́ kí gbogbo ẹni tí ó wà ní agbègbè mi yìí ní ìbápàdé pẹ̀lú rẹ ní orúkọ Jésù. Àmín. Àdúrà kẹjọ. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ńlá kó wá sí agbègbè mi ní orúkọ Jésù. Àdúrà kẹsàn. Bàbá, jọ̀wọ́ fi òpin sí onírúurú ibi ní agbègbè mi ní orúkọ Jésù. Àdúrà ìkẹwàá. Bàbá, jọ̀wọ́ lé onírúurú àjàkálẹ̀ àrùn kúrò ní agbègbè mi ní orúkọ Jésù. Àdúrà ìkọkànlá. Bàbá, jọ̀wọ́ fi òpin sí gbogbo àìnísinmi àti ìjà nínú agbègbè mi àti láàrin agbègbè mi pẹ̀lú àwọn ìlú tó súnmọ́ wa ní orúkọ Jésù. Àmín. Àdúrà ìkejìlá. Àwọn ẹ̀bẹ̀ pàtàkì tìrẹ fún agbègbè rẹ. Kí Olúwa kó gbọ́ àdúrà wa ní orúkọ Jésù, kí ó dá sí agbègbè wa, kí ó fi àánú gbọ́ gbogbo àdúrà tí a ti gbà lórí agbègbè wa ní orúkọ Jésù. Kì í dùn kó pọ̀. Olúwabùkọ́lá Ayako ni ó ka ọ̀run ṣíṣí ti èní. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.